Ìròyìn jákèjádò. Ọwọ́ ọlọ́pàá tẹ ọ̀dọ́mọkùnrin kan tó fipá bá ọ̀dọ́mọbìnrin kan lò pọ̀. Ọlájọbí Táíwò ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá fún ẹ̀sùn ìfipábánilò. Ọmọ ọdún mọ́kàndínlógún ni Ọlájọbí nígbà tí ọmọbìnrin náà jẹ́ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún. Ìyá rẹ̀ fẹ́ nà án ló ṣe sá kúrò nílé o. Ọwọ́ Ọlájọbí ló kó sí àti ọ̀rọ̀ rẹ̀, wọ́n tàn án wọlé, wọ́n sì fipá bá a ní àjọṣepọ̀. Agbègbè Òkè-Ìlá ní Adó-Èkìtì ni èyí ti ṣẹlẹ̀ o. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, wí pé ọwọ́ àwọn ti tẹ Ọlájọbí o lórí ẹ̀sùn ìfipá bá ọmọdébìnrin náà lò. Wọ́n láwọn ti fọ̀rọ̀ náà ṣọwọ́ sí ẹ̀ka tó kàn gbọ̀ngbọ̀n. Ọmọ ọdún méjì ṣe àgbákò ikú òjijì ní ìpínlẹ̀ Edo o. Àwọn ẹ̀ṣọ́ ààbò ojú pópó ni wọ́n bá awakọ̀ kan fa wàhálà lójú pópó o. Nígbà tí kò gbà tiwọn, wọ́n yí ọwọ́ kọ̀ mọ́ ọ lọ́wọ́. Èyí ló mú kí awakọ̀ yóò pàdánù ìjánu rẹ̀ tó sì ya wọ ẹsẹ̀ arábìnrin kan. Ọmọ rẹ̀ ọmọ ọdún méjì ló mú gùn mọ́lẹ̀ o, tọmọ náà sì kú lẹ́sẹ̀kẹsẹ̀. Agbègbè Ring Road ní ìpínlẹ̀ Edo ni èyí ti ṣẹlẹ̀ o ní ìrọ̀lẹ́ Ọjọ́rú ọ̀sẹ̀ yìí. Àwọn èrò pélé wọn lórí o, wọ́n kó àti ẹ̀ṣọ́ aláàbò àti awakọ̀ lọ sí àgọ́ ọlọ́pàá. Ìròyìn jákèjádò.